ìyàwó yóò bí sun yóò bí ìwàlẹ̀, ìyàwó yóò bọ́sàn yóò bòrò. Èyí ni ìwúre tí a máa ń gbọ́ nígbà tí ìyàwó bá ń lọ sí ilé ọkọ tí wọ́n máa ń ṣe fún ìyàwó. Àwọn ọkùnrin á ṣe, àwọn obìnrin á ṣe, arúgbó á ṣe, àgbàlagbà kùjẹ́kùjẹ́ á ṣe, àwọn ọmọ kéékèèké náà á ṣe. Kí wá ni pé ìbéèrè ni pé kí là ń pè ní ìsun, kí là sì ń pè ní ìwàlẹ̀, kí là ń pè ní ọsàn, kí là ń pè ní òru. Kí nìdí tí àwọn Yorùbá fi ń sọ ìpèdè yìí? Bí gbogbo wa sì ṣe mọ̀ pé bí ò bá nídìí ẹ̀ṣẹ̀ kan kì í ṣẹ́, bí ò bá sì nídìí obìnrin kì í rùkú, bí ò bá nídìí obìnrin ìjẹkúmólú. Ìdí abájọ gan la mú wá lọ́jọ́ tòní ní ojú òpó Jagunmólú Èdè. Kí ni nǹkan tí a sọ tí a bá débẹ̀? Ìyàwó yóò bí sun yóò bí ìwàlẹ̀, ìyàwó yóò bí ìsun yóò bí ìwàlẹ̀. Ìsun ni à ń pè ní obìnrin, ìyẹn ni pé ìyàwó yóò bí obìnrin. Ìyàwó yóò bí ìwàlẹ̀, ìyẹn ni pé ìyàwó yóò bí ọkùnrin. Kí wá ní nǹkan tí wọ́n fi ń pe obìnrin ní ìsun tí wọ́n ń pe ọkùnrin ní ìwàlẹ̀? Nínú àṣà ìsìnkú a rí pé tí ẹnìkan bá kú nínú agboolé, iṣẹ́ tí àwọn èèyàn máa ń ṣe láti fi ẹkún túfọ̀, a máa ń wo ló máa ń sunkún jù, àwọn obìnrin ní ìsun, ìsunkún, ìsunkún, ìsun ẹkún. Látara ìsun ẹkún ni a ti ṣe àgékúrú rẹ̀ sí ìsun. Nígbà tí wọ́n ti máa àbùdá ìrísí yìí mọ́ àwọn obìnrin pé àwọn ni wọ́n máa ń sunkún jù. Tá a bá rí ọkùnrin tó bá ń sunkún, wọ́n máa fi kí ló sọ tí wọ́n ṣe bí obìnrin. Torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń pe àwọn obìnrin ní ìsun. Ìwàlẹ̀, kí wá ní ìwàlẹ̀? Bí òkú bá kú, gẹ́gẹ́ bí ẹni tí a mọ̀ sí ọmọkùnrin yóò ṣe bí akin. Ohun tí àwọn yóò ṣe ni pé ènìyàn tó bá sìnkú nìkan ló bàṣírí òkú, ẹni tó sunkún lásán ariwo ẹnu ni wọ́n ń pa. Wọ́n mọ́kọ́, wọ́n má dá, wọ́n sì mú àwọn nǹkan tí wọ́n lè fi gbẹ́lẹ̀. Àwọn ni yóò máa wa ilẹ̀, ni wọ́n máa wa ilẹ̀ tí a fi ń sin, tá a fẹ́ sin òkú sí, la fi ń pè wọ́n ní ìwàlẹ̀. Ẹni tó ń wa ilẹ̀ òkú, ìwà ilẹ̀ lóde ìwàlẹ̀. Láti ara àkíyèsí yìí ni àwọn Yorùbá tapọ̀ mọ́ra wọn tó dodidi tí wọ́n fi ń ṣe ìwúre fún ìyàwó pé ìyàwó yóò bí ìsun yóò bí ìwàlẹ̀. Ìyẹn ni pé ìyàwó yóò bí obìnrin, bákan náà ni yóò bí ọkùnrin. Nínú ìwúre yẹn náà lọ́rùn náà ni wọ́n tún sọ wípé ìyàwó yóò bí ọsàn yóò sì bí òro. A mọ̀ wípé tí a bá mú ọsàn dání tí a sì mú òro dání, ọsàn lè rọ̀, a lè fọwọ́ dẹ ọsàn bí eléyìí tá a mọ̀ pé ó rọ̀, lóòótọ́ ọsàn le, àmọ́ tá a bá tẹ̀ yóò tẹ̀. Tá a bá mú òro dání, òro le kogiro. Torí bẹ́ẹ̀ ni wọ́n fi fún obìnrin gẹ́gẹ́ bí oyin ládùn ọsàn. Bí ó tilẹ̀ jẹ́ pé àsọ̀rígè náà ni a lè fi adùn oyin wé ti ọsàn láéláé. Nítorí bẹ́ẹ̀ wọ́n fi obìnrin wé ọsàn gẹ́gẹ́ bí nǹkan tí ó jẹ́ ohun ẹlẹgẹ́ tí ò fi bẹ́ẹ̀ lágbára jù. Wọ́n máa ń fi ọkùnrin wé òro gẹ́gẹ́ bí nǹkan tó le. Báyìí ni àwọn Yorùbá wọn ò sọ àsọdànù. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́. Ìyàwó yóò bí ìsun yóò sì bí ìwàlẹ̀. Ìyẹn ni pé ìyàwó yóò bí obìnrin yóò sì bí ọkùnrin. Ìyàwó yóò bí ọsàn yóò bí òro. Ìyàwó yóò bí obìnrin yóò sì bí ọkùnrin. Títí ìgbà mẹ́ta àtúnjọ máa pàdé. Èmi ni Bákàrè Saheed Ọláwálé, Jagunmólú Èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Ọlọ́run ló dé èèyàn kọ́. Ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa. Ó dàbọ̀.